ọba ẹni kankan ti pàdé o èmi àtàyè tèmi àti gbọlárù nọ àti ìríra gan ni wọn ti pàdé alọsọpọ àti pàdé ni mo la jẹ ìta gbọ ló jẹ abẹ ọ àti pàdé o àti pàdé o àti pàdé o. Kí ni ó ṣẹlẹ̀ tí torí pé pẹ̀ǹkẹ̀lẹ̀ wá nígbà náà kéde tẹ̀sí náà ń sún mọ yín ẹ ṣàlàyé tiwọn yẹn náà kí kẹ́ẹ̀lì wẹ̀ kẹ́ẹ̀yán kankan kọ́ mọ̀ bá dàbẹ́ ni pé ọlọ́pàá èèyàn ò ṣe é gbára lé ẹ jára lu ọmọ tó ṣẹlẹ̀. Àsìnú ẹgbẹ́ kan náà pẹ̀ǹkẹ̀lẹ̀ tó ń sọ yìí àkọọ́dù ló bá lọ tẹ̀sí fọlárin APC ni so gbogbo ọgbọ àjọ ń ṣe náà ni kò sẹ́ni tí ọmọ ara wọn bẹ̀ nígbà tí mo ṣe pati wọn wá bẹ bí mo ṣe pati ní ìsìn náà tí wọn tó wá mọ́nà bá ń ṣe nǹkan máa lọ bẹ̀ so kì í ṣe pé ẹnìkan dalẹ̀ ẹnìkan àmúlẹ̀ níbi kankan pẹ̀lú àti múlẹ̀ àjọ ṣẹgbẹ́ kan náà lápò àjọ fẹ́ ṣẹgbẹ́ ni mo lò lápc kódà ẹgbẹ́ tí mo gbọ́ kọ ẹ̀rẹ́ nbb lèmi lọ mú wá ń tẹ̀lé kọ́dẹ̀ jókòó so bó ṣe rí ni ẹ̀ mi àti ẹnìkan kò múlẹ̀ nípàdé kankan mi kankan ju pé akira ń bí náà lọ. Sẹ́ẹ̀lì ṣiṣẹ́ fún pẹ̀ǹkẹ̀lẹ̀ ní 2027 nígbà tó ti gbégbá rẹ̀ rí ó ṣe é ṣe kó tún fẹ́ ṣe. Ẹjọ́ jọ pé ń jáde náà ní 2027 pẹ̀ǹkẹ̀lẹ̀ sájọ́ ń ṣẹgbẹ́ ni mo ní ẹ àfi tó bá wá sínú NNPP. Yes. Kí pẹ̀ǹkẹ̀lẹ̀ ó kú òun ní APC. Ẹ bó ṣe lọ ní APC ọ̀nà ni mo tó bá ṣe bó ti lọ àkọọ́dù rí kò mí lẹ́ni tí tó bá sínú tó bá fẹ́ béèrè ọ̀rọ̀ pẹ̀ǹkẹ̀lẹ̀ pé máa ṣe fẹ́ nìkan yóò wá sínú ẹgbẹ́ tí mo ń ṣe nàá. Ṣé gọ́ọ̀nà ṣe yí wá sínú ẹgbẹ́ yín kẹ́ ẹ tó sọ pé ẹjọ́ ń sọ ẹjọ́ ń ṣe. Èmi àti gọ́ọ̀nà ṣe yí ò lè fi ọ̀rọ̀ wa wí ọ̀rọ̀ pẹ̀ǹkẹ̀lẹ̀ àti ẹni ò lè fọ̀rọ̀ pé pẹ̀ǹkẹ̀lẹ̀. Èmi àti èyí Mákindé àjọ wà ni àtijọ́ wà àjọ ṣe nọmba àjọ ṣe first time ni àjọ ṣe ni àjọ campaign ni àjọ ṣe everything ó yàtọ̀ síra wọn ó dà bò wá tí wọ́n sọ ẹ̀mí ìmọ̀ pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́sì. Ọlọ́run máa ń gbọ́ àpàdé rí the first day tí mo kọ́ pàdé pẹ̀ǹkẹ̀lẹ̀ ńjọ́ tó ti 50th birthday tó invite mi sí sango ìjọ ẹ̀ náà mo pé àríra jókòó. Lágbo òṣèlú àbí Ìbàdàn. Lágbo òṣèlú àti everywhere àti ní gbogbo bí àríra rí. Lẹ́yìn tó wá bí wá bí. Ní ò àlẹ́yìn ìgbà yẹn ló wá ń wá bí yẹn. Àníjọ́ ta kọ́ pàdé wọ́n invite mi sí 50th birthday láti 2020. Tí ẹ̀mí àti gómìnà ṣe máa ń jà sí ó ti lọ bí 15 years nídìí. Ìgbà tó kọ́ fẹ́ jáde lákọ̀ fún sẹ́nétọ̀ àjọ wà ní àjọṣe sẹ́nétọ̀ ní ìgbà tó fẹ́ jáde fún gómìnà 2013 àtúnjọ wà ní títí 2015 àjọ wà ní so títí di 2019 tó wá di gómìnà àjọ wà ní èmi àtàwọn yẹn èmi àti wẹ́gẹ́lẹ́ o àjọṣe bẹ́ẹ̀ àjọṣe ẹgbẹ́ kan náà rí àjọṣe nǹkan kan pọ̀ rí ju pé pàdíjọ ni wá. Títẹ̀sí bá jáde 2027 ṣẹ́tẹ̀lé. Ṣé nínú ẹgbẹ́ mi. Tó bá invite yín sínú ẹgbẹ́ rẹ̀. Kó lè invite mi sínú ẹgbẹ́ rẹ̀ torí pé mi ò ní ṣe ẹgbẹ́ rẹ̀. Èmi ní ẹgbẹ́ NNPP ni mí. Tó bá invite mi sínú ẹgbẹ́ mi ò ní ṣe ẹgbẹ́ rẹ̀. Kò tí yẹ mi ò ní ṣe ẹgbẹ́ tó bá ń ṣe. Ṣùgbọ́n èmi àti Tẹ̀sí ọ̀rẹ́ ni wá. Ọ̀rẹ́ ni yín sínú gómìnà sí Mákindé ó dẹ̀dùn sí tẹ̀ ń bá gbogbo àwọn kan tajọ ń fà á ṣe sọ̀rẹ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bóyá kó tó dúpọ̀ àdìbò ó nígbà tí àwọn electoral kinní kan látàbújá bóyá orísà àfà tóun àti gómìnà sí Mákindé tó lọ wọn lọ kí látàbújá wọn jọ ya fọ́tò sọ fẹ́ sọ mi pé tí Tẹ̀sí bá pé gómìnà sí Mákindé kò ní gbé àbí tó bá invite sóde kò ní lọ. Níwọ̀n ọ̀rẹ́ ó yàtọ̀ gbogbo yín yàtọ̀ báwo àjọ ń ṣe. Ó yàtọ̀ sóṣèlú. No àjọ ń ṣe ni ẹgbẹ́ lè má pàápọ̀ olóṣèlú jọ ni gbogbo wa ẹgbẹ́ lè má pàápọ̀. Ó ń fura sí pé ẹ padà PDP. Lẹ́yìn bá tó bẹ́ẹ̀ sọ fáráàlú pé ẹni padà. Ẹni padà. Síbo. Sí PDP. Yes. Gbogbo ayé níwọ̀nyí o. Ẹyẹ ká máa wò mí. Pé ọlọ́pàá èèyàn lòun ò ní padà PDP. Ẹni padà. Tí ó fi di 2027. Ṣé ẹ faramọ́ pé ìdìbò yẹn gẹ́gẹ́ bí àgbà ọ̀jẹ̀ nídìí òṣèlú ṣó lọ bó ṣe kó lọ. Number one ìbò tí wọ́n dì lọ yìí mo kọ́kọ́ rí nǹkan kankan tí ó ti ṣẹlẹ̀ ni. Àkọ́kọ́ ni pé mo sọ fún ẹpa jáde gbogbo pátì ló jáde lọ dìbò yẹn. Láti jó tí INEC ó ti dìbò alága mọ́ tí ó ti dìbò council tí wọ́n ti ṣe council election fúnra mọ́ ní gbogbo èèyàn láti máa ń sá fún ìbò
kansele ni e o ni o Nigeria ogo state wa Nigeria ko se n to ma fe dibo pelu ijoba to wa nbe because wo wa la tin lokan pe o en ti awon ijoba e lo pe o se kale awon ni won se bayi so that won believe gbogbo won na ni gbogbo party e ni o awon ni o ko gbogbo e bo ile iyato barata gbogbo fun dibo awa la ko jade ene bibi lo ko jade koda mo se interview kan mai ti won to ni awon episode jade ti mo ni won leyan ni nita la won na jade gbogbo egbe lo jade nbe ile iyen number 1 ni gbogbo egbe jade yen iyen iyo sele ni so a le gbe agbosunba fun governor si Makinde me 1 elekeji ibo yi o o wa da o ko da o ko si eni to le so pe because e gbo nbi bi won dibo INEC na won ma so pe ko da sugbon nibi temi ti dibo n to ba sele nbe le mi aso ben ni ma teni kan ko fe jo sun mi nibo mi e ta ba ka na ni so mo dibo ni unity ni mo dibo mo ba bo lo be ba mi awon omo egbe ti mi de re won pe mi leni wiya pe ah kini kan o won pe mi so ko je ki n so wipe boya enikan to n ta kan ri na ni pe elomi o soro APC nikan ni won de complain because awon na ni won je bi opposition party la wa na bo to je pe won wa waju fun PDP ni Oyo State bi PDP se je si APC ni den ni national so bo e ma ri na ni complain ma wa san APC ni PDP ma mo se ti won se ni pe election yen pe kangaroo ni kini take yin mi o le so be nte mi subscribe po si page yi baye ko si share pele lomi tori wo pe a o gbe tantan sibe laipe APC o se mi eyin le soro PNPP na mo so ise se eyin gba pe ke se kangaroo lodo temi omo egbe mi kan ko fe jo sun pe di bo local government yo pe ori bayi o ta won lorun o ta lorun o fe jo sun ni gbogbo NPP won so fun mi be eyin na o de ri be emi ori tori pe mo lo polling unit mi ni notice si mi ni bi even ni local ni ward governor si Makinde councilor mi to wa nbe o lo dibo to mu sit kini wale to de dibo o so mi pe won lo nibi ti won ti le so pe governor wa nbe mo de be o lo dibo me o de wa mo mu mo ni councilor nbe na mu councilor obinrin gan bo mu ni ward 11 bi bayi mo mu councilor nbe mo ni councilor mo ni chairman loke ogun wajo wa mo ni iru wajo wa ni se omo to jade nbe sibe la won farin to nkan gbogbo won wa so mo ni ni seyin nibi ti bala ti dibo you 500 ni 581 ni NPP ni nbe o kan ni nkan te nso en tori pe sumo governor se yi Makinde ni se looto ni wallahi ki se tori e se governor se Makinde se da da pe yo bi mo se ri o lenu gba ta jo wa yi egbe alatako lewa se governor se Makinde se da da ni pinle oyo e te ma wa le gbe alatako wallahi mo fọlọn bura ta ba ro toro yen ka so mi titi wo ba ri kan ti ete mi ri ni pe awon kan ti mo le fi won to se bere joba bi ni so bo awon ete mi si ri ni enu jo meta yi mi ti ri pe o ti dada ni bi ipinle oyo lawon kan ti won ti n se lowo lowo bayi se tinu bo n se dada ilu le ko ti si dada kankan ilu le ina o si gbogbo nkan lo worst ma ti ri dada kankan lodo ti tinubu mi ti ri dada kankan tinubu o se dada kankan mi o ti ri àwọn ìdílé bátàrí náà ní sọ mi ò tí ì rí báyìí o. eré àwo ni nǹkan ti lé. ibi tí nǹkan ti lé náà ni gbogbo nǹkan ló ti wá nǹkan sáré báyìí tẹ́lẹ̀ òun náà ni bó ṣe wá lè mi ní petrol là ń lò and it's bó ṣe wà 850 náírà 850 sébàṣẹ́bà nìyẹn tí náà bá dẹ̀ wà ní sáàlù ẹlẹ́tọ̀ this is 1000 plus. kí lè fẹ́ sọ fún tinubu. Ko se dáadáa ni kó jẹ́ kó gbéra kán se ìjọba kó dùn ìlú ara ń lé àwọn èèyàn lù and tó bá rí tí ara bá ti ní pọ̀ jù láti òkè ó mọ̀ délẹ̀ náà ni ìjọba
jọwọ ti se nkan bayi subscribe po si page yi bayi ko si se ayepele lomi tori wo pe a o gbe tantan sibe laipe ile le score tinu bo ninu 100 ko ti si score bayi nta le score na ni ta ba ri mi o ti ni score fun wa but won te lodun kan won ti lodun kan ka ti so pe nbiyan bade won o le mo ti bade bi kankan ti are ba joko kile so fun te ba jo lowo ti ja ni pe are ejo sa e moju to kini kini o wa pa ijoba be ni mo je so nani so to fun won pe ijoba te joko ti pe ko ti wa pa won amuyan ko ti kan tale si o si maraye ri nti so ni pe nte wa ngboro da to wa ngboro da ile so fun minister fun na mana mana te ba jo joko mo ti so si pe ba pe ka gbe na minister ko nbe adelabu ko ye ko wa ni be yin ah yes ki se la eyen ko se mistake ki te pe seri awon eyan gbogbo kan lo ma njo ibu loju eyin people adelabu accountant o le lo si se engineer ko jora won o ko si bi o fe se mistake won get mistake si lagbada because awon to head awon to to duro le lori to je to joga le lori ti o do engineers ni gbogbo won o sa accountant ba fe to wa ndi owo won so ta ma fa fun mi ni ta ma fa de labu ni minister e finance kini ka ru e to je ri yen the governor central bank nkan kan ibi to le mo ko ni se mistake me sugbon bi na mana mana yi se ri to to ba wa yen wa je ni pe o ye ko so fun tinubu e pe ki se ona mi re oge ba won abo mi biko wa saboti re ko ye ko gba ko ye ko gba o ye ko wa sabo ko da ko ma ko fe try lati ma ti o ti le ma engineer ni ko ti won ba le pa fun bi to wa e yes we go ahead last funny now because ko le yes ko le mo nkan to se nbe na lai ko yi se lai we go ahead last son tori pe ko ni mo n ta ma so fun no ma gba ta so pe you know o ti drop mi o drop na ni e ma ti o ma to fe lo se nbe bo to ba je pe n to ma pa lele o drop mo pa ro fun mi bi ta ba gbe check ta ba gbe nkan kan fun ni ba bank ni se won le fi nkan kan ru loju nbe lai lai se nkan le fi nkan kan ru loju ni bi ni bank sector abi ni won le fi bo ibe yen guru ni nidi nidi yen eni ko le so ka won le change e so te ba ri are leni e so pe minister o ki won gbe ku o mo ti so si paper gan ah mo ti so mo fi advice ijoba mo ni baba won ba sanjo adebayo awon na se mistake iru e mo so si paper mo ni won mu baba oga wa bolaji tan je san won lo fi si nepa ma ti wa la e po kia kia ko ti lo su meta me won change e won fi san to ni general bo we do dede ni won igi ti a le gbanu oh yes wingi adelabu is feed here finance ni accountancy ni gbogbo feed here ni ibi to wa yen ayojura lasan ni yes mo so fe pe to ba fe se ti o de le se won a try lati sabotio e yes won sabotio ti mo se wa expect pe ko resign ni o ti de nikan to resign won ni resign after ba le ko me o se le resign o le ri anybody ore yin ni e si le pe oye a ti sọrọ ti pẹ ni ma owo laboro pe o ye ko gbọ mi bayi na yo jọ bi ẹni pe mo n bu loju rẹ gbọ mi o bu oun naa ma pe mi o bu n ko le jọ bẹ o ma pe feed ni mo n sọ npa ẹ o ti mo de n sọ yoo ti ma ri ni ibi to wa ẹ yoo ti ma ri ibi to wa ẹ pe otọ ni ọlọpọ eyan sọ pe sabote o wa eko won a le ba se ko si ninu loko tan pa awon engineer yẹn na wọn pe wọn ló kọkọ àwọn sako engineer yẹn táwọn ní club kan wọn ní kíní kan tó fún pa wọn kò sínú wọn náà àwọn náà ní tiwọn so kò sínú wọn náà ṣé táwọn ṣe kíní wọn táwọn ṣe ṣó ń lè lọbẹ. Subscribe po si page yìí báyìí kó o sì ṣe àyẹ̀pẹ̀ lẹ́lòmíì torí wípé a ó gbé tuntun síbẹ̀ láìpẹ́.